a ò fógun fọ́tẹ̀ ńlẹ̀ Yorùbá mọ́ ìdàgbàsókè ló kù wá kù. Àlàní gẹ́gẹ́ bí Yorùbá defender mo ti rí ọba aládé kan tá a lè dìrọ̀ mọ́ peacemaker ẹlẹ́yinjú àánú olùfẹ́ aráàlú His Royal Majesty Ọba Ahmed Adekunle Oyelude Makama Tẹgbósùndìtọ̀ CON Olówu of Òwu-Kúta Kingdom ní ìpínlẹ̀ Ọ̀ṣun tiwantiwa lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtìgbà tọ́ba Adékúnlé ti jọba ní Kúta ti ń dàgbà tó ń lọ síwájú. Ìlú ń tùbà bẹ́ẹ̀ ni ìlú ń tùṣẹ́. Eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ ènìyàn ń fọhùn bí ọmọ ènìyàn. Ọba tí kì í talẹ̀, tí kì í gbáre fẹ́lẹ́bí, tí kì í gbẹ̀bí fáláre. Ọba Adékúnlé sọgbódilé, ó ṣàtàndọjà, ó tún wá sọ̀gbẹ́ dìgboro. Ṣé bẹ́ẹ̀ rí pálásì ìgbàlódé, ààfin tó sára ọ̀tọ̀ tí ò sírú ẹ̀ lágbègbè tó wà. Ọlá bá a bá rẹ́ni tó ṣe ń ré, ó tó káròyìn ẹ̀ fáráyé. Ṣé báwa náà là ń rojọ́ ìkà fáráyé, kí ló wá dé tá a fẹ́ bolóore mọ́lẹ̀? Ọba Adékúnlé Oyelude Makama CON ọba tó mọ Olódùmarè lọ́ba ọ̀kan ṣoṣo tí ò takú ẹ̀sìn. Mùsùlùmí lẹ́yìn ni àbí kìrìsìtẹ́nì bó jẹ́ ẹlẹ́sìn ìṣẹ̀ṣe tẹ́ ẹ bá dọ̀dọ̀ Oyelude á sọ pé ẹ káàbọ̀. Olówu-Kúta kò figbá kan bọ̀ kán nú rí, òrólé apá kan dápá kan sí, bó ṣe ń ṣe fara alé ló ń ṣe fara oko. Tọmọdé tàgbà Òwu-Kúta ló ń jàǹfààní ẹ̀. Bẹ́ẹ̀ntì ẹ rí akíkanjú Oyelude ọmọ Olówu Òdùrú ọmọ ajífepéṣeré. Bẹ́ẹ̀ mo mọ̀ pé ará Òwu kì í ránró, àwí ìmẹ́nukú òní tó wú. Ọmọ Kúta ń tì akíkanjú akọni àtẹ̀lúdó. Bàbá Olówu mo fẹ́ rán yín sí àjọ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti gbogbo káàárọ̀ oòjíire pátápátá. Ẹni Ọbańlá Akéwì sọ pé kẹ́ ẹ ṣera yín lọ́kàn, kẹ́ ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀. Torá ìrìnkọ ejò ló ń jọmọ ejò níyà lọ́jọ́sí. Àlàní ikẹ́ tó parapọ̀ ní mọ́lé, èrùn tó parapọ̀ ní màgìyàn. Ọmọ Yorùbá, ọmọ odù tó dá ìwà, ọmọ kóòtù òjíire, àsìkò yìí ló yẹ kájọ wà ní ìrẹ́pọ̀. Afúnyìnyín akẹ́yìnyín òyìnyín akẹ́bí wúrà. Àlàní Olódùmarè lèmi fi ṣègbẹ́kẹ̀lé. Ẹ̀yin wá ń béèrè pé ta ló ń kọrin ewì lórí ìṣọ̀kan ọmọ odù tó dá ìwà. Ṣáfin ní ìdí introduction mọ́ ṣá. Wẹ́ẹ́ bẹ́ẹ̀ o mẹ́rin ṣe ò gbóhùn erin, ẹ ò mọ̀ṣà ẹ ò jiyàn lọ́bẹ̀ ń dán. Ààrẹ agbáṣàga amúlùdùn àtọpinpin lèmi ń jẹ́ o. Ọbańlá Akéwì tó ń ṣojú mẹ̀kúnnù lọ́dọ̀ ìjọba. Jagunlabi Gbáǹkọ́gbìn ló ń bọ́ lọ́wọ́lọ́wọ́. Akékaka lójú ọlọ́rọ̀ mọ́jàyà lolo. Ẹni jẹ́ ń kọminú ẹ̀ tí ò kọminú baba ńlá. Bàkúbà bá wọn ní.